gospel in our lives and give up in Jesus' name. Wow, well, you don't need to give some idea where I can do it. You don't need to go down there. I don't go Jesus. Give up ministerial success. And for me, I said, you say, you say, pastoral success. And for me, I said, you say, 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 Lord, our prayer is that you will make us all round success in Jesus' name. Oh, Lord, I want to go back to the idea of our Papa. I want to say, you know, Jesus. Be with us today. Write your word in our heart. And let it work out your own grand design and desire, which is success and achievement, breakthrough in all we lay our hands upon to do in life in Jesus' name. Hey, Jesus, no, go say, no, again, what I say. I'm going to go back to the idea. Thank you, Lord, for the answer. In Jesus' name we pray. Amen. Amen. Today's message is a composite message. I have a particular audience before me that I've been addressing in special revival staff. As a special program we have organized for the past 2 weeks, is the third week now, for the exam success of our students from the higher institution who are writing academic exam. Ati se so kan lojo fun awon omo ile iwe to se dowo lowo o prove bi meje baye pe kan le se aseori. The program is covers both Sunday service as well as the Thursday revival service. So kan se fun omo ile iwe giga na o lo fun ko isoju lojo ala mi ti ati ni ojo isimi bakan na. And we have 2 Thursdays already and this is the third Sunday. Ati se fun akoko isoju ojo ala mi ti meji na. But I know the rest of us too, we are also writing exams of life. Everybody is writing exams. Either academic exam, family exam, secular exam, business exam, educational exam, even Christmas. I pray for you. Whatever kind of exam you are writing, you shall not fail in Jesus' name. For the students on the campus, what's the theme of our program? Say it out loud. I'll say it like you believe it is fulfilled in your life. Thank you. Now you will remind me some things. Probably that I'm forgetting. You know this program is a tradition with us in this region. This year's fashion is titled, Agalati. We do where to remind me some other past ones we have had. So where did I start from? Who is the oldest student among us? From which year to start? Okay, 2003, tell me what you had then. Oh, not many of them have gone. Oh, the 2003. Anybody here then? Okay, maybe you are now 2003. You can't remember. Okay, they are all gone. They are no longer here. It's okay, 2004. Somebody is reminding me. Eh? Okay, compata. Say it out loud. You are not even pronouncing it. You are not there. Okay. Please remind me again from the choir. Say it for them to hear. Eh? Have you heard now? Look here, compata. Okay, so 2003, give it to me again. Okay, 2004. Eh? 2004, not this one. Okay, that's 2004. Okay, 2005. Eh? Okay, many of you are not here, but you have heard it now. Say it out loud, everybody. Ascendancy. 2006. Eh? Eh?
Okay, you have had it now. Where to go? Say it out louder. Now 2007. Eh? I think many people should have been around there. Oh yeah, you're going to go. 2007. I'm hearing contra opposing voices now. Oh, you won't go to go around here. Okay, Corinthia, maybe you will know better. Corinthia, 2007. Okay, let me hear it here. Okay, everybody, come on, together. Fine. Okay, 2008. 2008. Many of you are not here in 2008. What's the problem? You know, Shelly, no? You should be here in 2008. 2008. Okay, 2009. How did you go there? 2010 now. Say it out loud. Agalazi. Thank you, God bless you. Ẹ ṣe Olorun Abu ko yin o. For those of us who don't understand the meaning of Agalazi. Wọ́n wà fẹ́ pé èdè tá a pè yín òye. That's God's delight. Ìyẹn náà ni pé inú dídùn Ọlọ́run. And I want to tell you. Mo fẹ́ sọ fún ọ báyìí. It is a grand desire and desire of God as well as his delight for you to succeed in life. Ó jẹ́ àmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ìfẹ́ Ọlọ́run pípé pé kó o ṣe àṣọrí inú ayé rẹ. That's why today I'm speaking to you on the message academic success your birthright. Ìwà tún tèmi rè o, àṣẹ nínú ẹ̀kọ́ rẹ, ó jẹ́ ogún ìdí rẹ. Bẹ̀tẹ̀tẹ̀ tó ní ìṣe composite message. Wọ́n sọ pé ìwà tó jẹ́ ẹlẹ́gà púpọ̀. Now, if you are not a student, you can just say, secular success, my birthright. Yóò fún wa kí n ṣe ọmọ ilé-ìwé, o lè sọ rẹ̀ pé àṣẹ nínú iṣẹ́ òjọ́ mi, ó jẹ́ ogún ìdí mi. If you are a businessman, business woman. Wọ́n bá jẹ́ olókoòwò, lókunrin, lóbìnrin. Business success. Your birthright. Àṣeyọrí inú okòwò ogún ìdí mi. If you're a pastor here. Mo bá jọ olùṣẹ́ ògùntàn mi. Pastoral success. Your birthright. Àṣeyọrí inú iṣẹ́ olùṣẹ́ ògùntàn ogún ìdí mi. And if you're a Christian here. Mo bá jọ kìrìsìtẹ́nì mi. You can put it here. O lè sọ báyìí. Christian success. Your birthright. Àṣeyọrí kìrìsìtẹ́nì ogún ìdí mi. For since the major audience I'm focusing is the students, so I will major on academic success. Your birthright. Yóò gbà tó jẹ́ pé ogun lọ́gbà àwọn tí mò ń bá sọ̀rọ̀ bí akẹ́kọ̀ọ́ ni wọ́n. Wọ́n sọ pé àṣeyọrí inú ẹ̀kọ́ ogún ìdí rẹ. Joshua chapter 1. Joshua oríkìíní. I read here in verse 8. Owó ka ẹsẹ̀ ìkẹjọ. Joshua chapter 1. Joshua oríkìíní. Verse 8. Ẹsẹ̀ ìkẹjọ. The book of the law shall not depart out of thy mouth. But thou shalt meditate therein day and night, that thou mayest observe to do according to all that is written therein. For then thou shalt make thy way prosperous. And then, thou shalt have good success. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ. Ṣùgbọ́n àwọn máa ṣe àṣà nínú ẹ̀ ní ọ̀sán àti ní òru kí wọ́n tó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni wọ́n ṣe ọ̀nà ẹni rere. Nígbà náà ni yóò sì dára fún ọ. In Daniel chapter 1. Daniel orí kìíní. Daniel chapter 1. Ìwé Daniel orí kìíní. I read there in verse 8. Owó kẹsẹ̀ ìkẹjọ. And I will join verse 20. Owó wa kẹsẹ̀ ogún náà mọ. Daniel chapter 1 verses 8 and 20. Daniel oríkìíní ẹsẹ̀ ìkẹjọ àti ẹsẹ̀ ogún. But Daniel purposed in his heart that he would not defile himself with the portion of the king's meat, nor with the wine which he drank. Therefore he requested of the prince of the eunuchs that he might not defile himself. Ṣùgbọ́n Daniel ní tinú rẹ̀ ní ọkọ rẹ̀ pé òun kì yóò fi oúnjẹ àdídò ọba àti ọtí wáìnì tí ó mú ba ara òun jẹ́. Nítorí náà ni ó fi olórí ìwẹ̀ fà pé kí ó má ba ara bàbá ara rẹ̀ jẹ́. In verse 20. Ẹsẹ̀ ogún báyìí. And in all matters of wisdom and understanding that the king inquired of them, he found them how many times? 10 times better than all the magicians and astrologers that were in all his realm. The success of a 10 times better than your colleagues will be your portion in this exam in Jesus' name. Ẹsẹ̀ ogún báyìí àti nínú gbogbo ọ̀rọ̀ ọgbọ́n àti òye tí ọba ń bèrè lọ́wọ́ wọn ó rí pé ìwọ̀n mélòó ìwọ̀n ìgbà mẹ́wàá wọ́n sọ ní gbogbo àwọn amòye àti ọlọ́gbọ́n tí ó wà ní gbogbo ilẹ̀ ìjọba rẹ̀ lọ àṣì ọdún oníṣẹ́kùn mẹ́wàá yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Academic success. Your birthright. Àṣeyọrí inú ẹ̀kọ́ rẹ ogún ìdí rẹ ni. When we say something is your birthright. Bá a bá sọ pé nǹkan jẹ́ ogún ìdí rẹ. Means
it is your God ordained entitlement. O tun mo si God o ti yan laye be ti re ni. It means it is a settled blessing for you as an individual. O je bo ko to lo ti se lojo fun iwo gan bo se wa nbe. Just as our teacher told us during exam that God has already proposed it for you, that he has finished it for you, that does not cancel your own responsibility and duty in the context. Gẹ́gẹ́ bí olùkọ́ wa ṣe sọ fún ọ àkókò àkójọpọ̀ wa ní ìwé mímọ́, Kristo Ọlọ́run ti ṣe àṣẹ ọlọ́jọ́ fún ọ, ó ti yàn án tẹ́lẹ̀ fún ọ, kò túmọ̀ sí pé ojúṣe tiẹ̀ ó fi sílẹ̀ láì ṣe. You have a purpose. Ọlọ́run ní ète. You must read. O gbọ́dọ̀ kàwé. You must study. O gbọ́dọ̀ kọ́ kẹ́kọ̀ọ́. You must prepare. O gbọ́dọ̀ gbáradì. You must research. O gbọ́dọ̀ di pé kó o ṣàwárí. You must make sure that you are in your best condition to perform in exam. Ìwọ náà ni pé o ti gbáradì dáadáa láti ṣàṣeyọrí nínú ìdánwò rẹ. Joshua. Now God himself proposed and defined success for Joshua, but then he laid before him the responsibility. This book of the law, the Bible, must not depart from his mouth. He must meditate therein day and night. Ẹ̀rọ ni pé Joshua níbi tàgà ní orígìnẹ́sẹ̀ kẹjọ. Ọlọ́run ti ṣe lọ́jọ́ pé Joshua yóò ṣe àṣeyọrí ní sẹ́yìn sẹ́tọ́ Ọlọ́run gbére lọ́wọ́. Ṣùgbọ́n àjàdí kan wà bẹ́ẹ̀ pẹ̀lú asọmọ. Ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ̀. Ó mọ ṣàtọ̀dún ẹ̀ lọ́sọ̀ láti lóru láti kíyèsí àti gẹ́gẹ́ ohun tí a kọ sínú rẹ̀. Whatever was true of Joshua was also true of every Israelite in his day. Ǹjẹ́ jẹ́gbẹ́ pé ọ̀rọ̀ kan náà tó jẹ́ ti Joshua tó jẹ́ òtítọ́ fún ó jẹ́ òtítọ́ gbogbo ọmọ Israẹli nígbà tí rẹ̀. That was why when Daniel found himself in the land of captivity in Babylon, he knew that God has proposed success and distinction for him, but then he had a responsibility. He made up his mind he will not defile himself with anything. Ìdí ni ẹni gbàtí Daniel bá rí nílẹ̀ èdè òkú ní Bábílónì. Ó mọ ipò lọ ti ṣe é ní àmọ̀tẹ́lẹ̀ fún òun pé òun yóò ṣe àṣeyọrí, ṣùgbọ́n òun náà láti parọ̀ òun mọ́. Kò gbọdọ̀ fi oúnjẹ àdídò ọba àti ọtí rẹ̀ kó fi parọ̀ òun jẹ́. Because defilement and sin will then forfeit the blessings of God for his life. Ó mọ̀ wípé tó ń bá jẹ́jẹ́ tàbí òun bá parọ̀ òun jẹ́, ète àti ìbùkún Ọlọ́run ayé rẹ̀ yóò bí òforí ṣe fún. But as he fulfilled his own part of the contract of the agreement, then God, it was easy for God to then fulfill his promise concerning him. And so when he found himself in the University of Babylon, and with all the Babylonian students of his day, the Bible says, this man Daniel excelled beyond all the other people in 10 times, a portion. I repeat that then, let's go to the new Daniel ṣe àṣeyọrí ojúṣe tirẹ̀ nínú àdéhùn tó ní pẹ̀lú ọlọ́run nípa àṣeyọrí náà tó ní nígbà tó wọ́n bá ìlú Yunifásitì ti Bábílónì láàrin àwọn ọlọ́gbọ́n àti àwọn ẹ̀yọ́kù. Ọlọ́run kan fọwọ́ báyìí pé Daniel ó sàn ní ìlọ́po mẹ́wàá ju àwọn akẹ́kọ̀ọ́ yòókù lọ. As you fulfill your own part of the contract today, whatever was true of them then is also true of us today, because all that the Lord has written, they are for us, we, the people unto whom the end of the world has come, and every promise of the scripture is yours for the asking. And today, as we are together in prayer, I'm believing God that in this ongoing exam, you will be more knowledgeable even than your teachers. Òun tó bá àwọn aláìgbà lè wé, ó tọ́ka sí àwa náà, ọ̀rọ̀ náà ó kan àwa náà pàápàá. Bí a ṣe ń ṣe ojúṣe sí wa nínú àdéhùn wa pẹ̀lú Ọlọ́run, ṣé bí àyàfi náà mú ọṣẹ? Mo sọ fún abá yìí pé nínú ìdánwò tí a ń ṣe yìí, bàbá ṣe ń béèrè kí à ń gbàdúrà ní àwọn ìdánwò yẹn, a gbé gbọ́ orókè ní ìlọ́po mẹ́wàá ju àwọn tó kù lọ lórúkọ Jésù. Man, as an amazing creature of God, has been endowed with awesome abilities for success and excellence. Bàbá wo ènìyàn, gẹ́gẹ́ bí ẹ̀dá àlà ìtọ́ ọlọ́run lọ́dọ̀ ìyanu, Olúwa ti fún ní àwọn ipá àti ìṣeéṣe láti ṣàṣeyọrí. Take for instance, fún àpẹẹrẹ, the human brain. Bàbá wo ọpọlọ bá gbé tó yìí. That incredible capacity of turning as much as 100 trillion facts. Ó ní agbára láti gbé nǹkan tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ láti gbé ẹrù. Cotton leather. Ìyẹn nìkan kọ́. The mind can handle 50,000 decisions within a second. Mo bá wo èrò ọkàn rẹ bí ẹgbẹ̀rún-lọ́nà-mẹ́ẹ̀ẹ́dógún láàrin ìṣẹ́jú àáyá, o lè ní nínú èrò ọkàn. Cotton leather. Kò tán bẹ́ẹ̀. The tongue can say 1 part of cleaning in 200 million pounds of water. Bàbá wa ọ̀rọ̀ wa báyìí, ó lè ṣe àtọwọ́ oògùn kan tá à ń pè ní pinocoro lọ́pọ̀lọpọ̀. Bàbá fi díẹ̀ sínú omi báyìí, ó lè ṣe àtọwọ́ rẹ̀. All these abilities inherent in man complement the saying that
The mind is everything. Therefore, whatever you think, you will become. Ìjọ jẹ́ bẹ́ẹ̀ bá wò tó fẹ́ àti nàka làyí láyé, ó ṣe àtìlẹ́yìn gbọ́nà náà wípé èrò ọkàn rẹ o lè ṣe ohun gbogbo, o tó bá rọ̀ lọ́kàn o lè wá sójú ìṣe. If you think success, mo bá sọ nípa ìrìn ṣàṣeyọrí. If you imagine success, mo bá sọjú inú wo pé ìrìn ṣàṣeyọrí. You conceive of success, mo bá lóyún àṣeyọrí. Definitely you will have it. Ní tòótọ́ o bí. And today, lónìí náà, you orientate your mind. Ìwọ náà tún ẹ̀rọ ọkàn rẹ kó tún ọdún yà padà. Bó ṣe ń ronú èyí padà. Be in agreement with God. Kò bó sanwó kòkó gbà pẹ̀lú Ọlọ́run. Believe what God says you are. Ohun tó lọ ló jẹ́ gbẹ gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló jẹ́. And so you will be without faith in Jesus' name. Bẹ́ẹ̀ ló sì rí láì kùnà lórúkọ Jésù. Proverbs chapter 23. Òwe orí kẹtàléní ogún. I read in verse 7. Ẹsẹ̀ ìkeje. For as he thinketh in his heart, so is he. I stop there. Nítorí pé bí ó ti sí òní ọkàn rẹ̀, bẹ́ẹ̀ ni ó rí kò dà ń dúró bẹ́ẹ̀. As he thinketh in his heart. Bó ṣe ń bó ṣe sí òní ọkàn rẹ̀. As you think in your heart. Bí wọ́n ṣe ń lo nínú ọkàn tiẹ̀. So you will be. Bẹ́ẹ̀ lórí. I remember the case of an individual. Mo rántí olórin jorí kan. At the city of Ibadan. Ní ìlú Ìbàdàn. In our church at Asi, you know, long time ago. Ní ìjọba ní Asi lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Late 80. Ní àwọn ọdún bí ogún ọdún sẹ́yìn. There was this young boy born into a family. A rí ọmọ kékeré ta bí sínú ẹbí. And then, everybody, in the family, the father will call him doctor. The mother will call him doctor. Any friend that came around, doctor. Àríkẹ́dùn náà bí ìyọ́mọ kékeré àbí síbẹ̀ bàbá yóò pè ní dókítà ìyá rẹ̀ yóò pè ní dókítà ẹnikẹ́ni tó bá wọ́n ti wọnú ẹbí wọ́n ti wọ́n mọ kékeré yẹn yóò ní dókítà. Essentially, the thought sank deep into his heart. He himself grew up as a young child, you know, in his, maybe 11 years at that time. He too, every time he was dressing, he would dress in suit. And then he will look for something to hang around his neck, you know, that looks like stethoscope. And then he will always, have some things in his hand. He was also posting and dressing and comporting himself like doctor. So much that even in the church at Asi then, everybody that will see, that saw him will say, doctor. A rí ọmọdé iná bí ọmọ ńgbò ó di ọmọ bí ọmọ ọdún mọ́kànlá. Ìwọ́sọ rẹ̀ dé lé ti mo wọ̀ iná níbi dókítà. Ẹ́ẹ̀dì pé yóò gbé kankan tó ta fi wò tán létí. Mọ́fàásì náà nínú ìjọ ọlọ́run àlàyé bá wọ́n ti wò báyìí pé dókítà. Bó ṣe pè ní àti ìrònú rẹ̀ dókítà ni. To cut a long story short. Kọ́mọ̀dé ẹ̀nà fẹ́ nú. Eventually when that boy finish his school class and then he wrote down the exam, think what course he studied in our own year. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àtẹ̀wá àtẹ̀yìnbọ̀ nígbà tó parí ìwé mẹ́wàá tó bá ṣe ìdánwò jáàmbò ó ti wọlé nítòótọ́ ẹ̀rọ inú iṣẹ́ tó ṣe náà ìṣẹ̀ dókítà ní. And he graduated as a medical doctor. Ó ti jáde gẹ́gẹ́ bí dókítà akọ́ṣẹ́mọṣẹ́. That is, the thought that filled his mind, that preoccupied his mind. Eventually, he hashed out that thought. Nítorí pé èrò tó gbọ́ ọkọ rẹ̀ kan náà nìyẹn gbogbo ìrònú ẹ̀ lórí dókítà ni. Nígbà ṣe ń tòótọ́, ó ti di dókítà. Nigeria brethren, ẹ̀yin ọ̀dà mi, I'm telling you and I'm re-echoing to you what you used to know. Mo sọ fún yín, mo tún rẹ̀ yín létí ohun tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀. He can, who says, I can. Ó lè ṣe ẹni tó bá rí pé mo lè ṣe. And he cannot, who says, I cannot. Lágbájá rẹ̀ kò lè ṣe. Tó bá rí pé òun ò lè ṣe. As you choose. Mo bá ṣe yàn fún ara rẹ̀ ni. Iṣẹ́ ìsìn yọ hàn. Ṣé inú yẹn ìwọ ló ṣe? As far as God is concerned. Nípa tọ́lọ́nu. Ìyá. Ó ti yanjú ẹ̀ fún ẹ. Ó ti pinnu ẹ̀ fún ẹ. Ó ti pèsè pẹ̀lú ẹ̀ fún ẹ. Your own agreement, your own decision, tally with the agreement of God, the decision of God, then eventually the purpose to be actualized. Nígbà tí ìpinnu àti yíyan tara rẹ tó bá fọ ṣe lọ́gbàdọ́gba pẹ̀lú ètò Ọlọ́run, ó rí pé èròǹgbà rere náà yóò di mímú ṣe. Because already the ability to be who you choose to be is already inherent in your nature. Nítorí pé okun àti agbára àti ipá yẹn tó fi jà tọ́lọ̀ fẹ́ kó o dà tọ́lọ̀ tó fẹ́ dà. Ọlọ́run ti di sún ọ. Unfortunately. Ó ṣe ní lánàá. About 3/4 of the vast creature of the past creative inner ability have remained dormant, undeveloped and unexplored. Ó ṣe ní lánàá. Bá a bá wọ okun tó lè láti jí ìṣe ọmọ ènìyàn mẹ́ta nínú mẹ́rin rẹ̀, ó bẹ̀rẹ̀ tó gun dúkùn náà ni àmúdàgbà rárá níbi tá àṣàṣeyọrí ọ̀nà. All our àwa ó máa yìn. Ìyẹjẹ́ mọ̀ pé ohun tó ń dín wa ayé ẹ̀nì fún ọkàn wa tí ò já gòkè bóyá èrò ọkàn wa ló wà. The mind is the emperor of the body. Bó bá wo èrò ọkàn rẹ, òun ní balógun àgọ́ ara rẹ. As a soil
no matter how rich that soil may be, cannot be productive. So also is the mind without cultivation. Think about you know this boot at our back there. No matter how rich it may be. I don't know the richest kind of soil, agriculturalists tell us of loamy soil, all this other humus soil and all the rest. I don't know the kind of soil it is. It is made of. But no matter how rich the soil may be, if there's no cultivation, if there's no farmer to go and cut down the trees and then clear the ground and cultivate it and then plant something there, it will remain barren just for life. But you feel that no more at all. Me more rule at all one day, or is it lower? If you let Papa, in the Soviet, that only the Duna. But you can't call that out of the place, that is your backyard, so long on that. So big, consider every person in Muka Kalejade. Your mind can never produce good results until you cultivate it. A rock or that could be more about it, or to the Toba Mudaba. To come out of mediocrity and to enter into the realm of success, there must be optimism and strong passion for excellence. Nítorí náà, tó bá kú láàárín àwọn tó jà mọ́ nǹkan kan láwùjọ, tó wá jẹ́ tó ṣe àṣeyọrí dáradára, ó ní ọkàn ìgbàgbọ́ pé mo lè ṣe é, ó sì gbáradì nítòótọ́ láti ṣojúṣe rẹ. 3 points in the message. Kókó mẹ́ta nínú wàásù wa náà. Number 1. Kókó àkọ́kọ́. Scriptural perception of your academic success. Ìmòye bíbélì nípa àṣeyọrí nínú ẹ̀kọ́ rẹ. Number 2. Okay. Salient principles of success. Àwọn àgbékalẹ̀ kò ṣe mà ní fún àṣeyọrí. Number 3. Kókó kẹta. Settled profit of God given success. Èrè pípé nípa àṣeyọrí tó mọ́ fi fún ni. Let's look at point number 1. Àfẹ́wò kókó àkọ́kọ́. Scriptural perception of your academic success. Òye bíbẹ̀ ni fi kọ́ ni nípa àṣeyọrí inú ẹ̀kọ́ rẹ. And if you are not a student, bó o bá ti ọmọ iléèwé. Remember where you have academic, just put your own there. Ibi tó ti rí ẹ̀kọ́ yẹn fi oko òwò rẹ tàbí iṣẹ́ òjò rẹ síbẹ̀. Scriptural perception. Ìmòye pípé ti bíbẹ̀ ni. A business success. Nípa àṣeyọrí inú oko òwò. Scriptural perception. Ìmòye pípé ni mo ti dúró ní. Of secular success. Nípa àṣẹ nínú iṣẹ́ òjò ẹni. I'll be focusing on students as I said. Bí mo ṣe sọ, àwọn ọmọ ilé ìwé ni mo ń kọjú láàárọ̀ yìí. Like civil servant here. Mo bá jẹ́ òṣìṣẹ́ ìjọba ń bí o. Our desire for you is to succeed. Àṣẹ àtẹ̀lé Ọlọ́run fún ọ ni pé kò ṣàṣeyọrí. Love is not just to go and collect salary and say ọba àìsísí ọba làágùn. If you have that kind of orientation, you will remain perpetual failure in your place of work. Ìwọ tó jọ iṣẹ́ ìjọba tàbí tó bá ti gbọ́ síṣẹ́ ò ní ní èròǹgbà táwọn aláyé nífẹ̀ẹ́ àìṣe ọba làágùn tó bá gbé ó pọ̀ bá iṣẹ́ ọba làágùn ò ní gòkè àgbà. If you don't really work hard and pursue success, it will lose you. Bó o bá ṣiṣẹ́ takuntakun kárakára láti lépa àṣeyọrí yóò fún ọ rú. So whatever I'm saying to the student is applicable to civil servants, is applicable to the artisans, is applicable to businessmen and all others. Nítorí náà gbogbo ọ̀rọ̀ náà ti máa ń sọ báyìí fún ọmọ iléèwé, ó ní ṣe pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìjọba olókoòwò oníṣẹ́ ara ẹni. Kìí náà ni. As students, yẹ́bi ọmọ iléèwé. We must depend on God's ability to succeed in life. O yẹ ọgbọ́n náà gbára lé oko Ọlọ́run láti ṣàṣeyọrí inú ayé rẹ. We are talking about success in life. Bá a bá ń sọ nípa ìṣẹ́yọrí inú ayé. It is not one sided success. Kì í ṣe èrè kì í ṣàṣeyọrí ẹlẹ́gbẹ́ kan ṣo. We are not talking about teaching in exam and passing and then coming to the church and be sharing testimony. A sọ pé kò jí ìwọ́wọ́ nínú ìdánwò rẹ. O wá ṣàṣeyọrí tó wọ́n sínú ìjọ. O lè bá ṣe aleluya mo fẹ́ jẹ́rìí. A God is not in the picture of your success. I tell you that success is actually failure. Bí Ọlọ́run ò bá ti náà wò láṣeyọrí rẹ, ohun tó pè láṣeyọrí yẹn ìkùnà ló jẹ́. The scripture repeats the nature of our success in the following way that I give you now. Bíbélì ni ti àwòrán àṣeyọrí wa hàn wá ní ọ̀nà tá a là kalẹ̀ wọ̀nyí. In just this way. Ọ̀nà mẹ́fà ni. Number 1. Ọ̀nà àkọ́kọ́. Your success is a trust. Àṣeyọrí rẹ ó jẹ́ ìkan tó wọ́n tó ta ta fún ọ gẹ́bí tó ta gbẹ́kẹ̀lé. A trust, something that is bestowed upon you, or given you. Ó jẹ́ ìkan tó lọ fi fún ọ. In Genesis chapter 2. Genesis 2. I read here in verse 15. Ẹsẹ̀ káàndógún. Genesis 2:15. Ẹsẹ̀ káàndógún. And the Lord God took the man
and put him into the garden of Eden to dress it and to keep it. Olúwo lọ́wọ́ tí mo kùnrin náà sì fi tún ọgbẹ̀ Edeni láti máa ró àti láti máa ṣọ. I'm talking about the first man. Ó sọ nípa ọkùnrin àkọ́kọ́. And before God created him. Olúwo tó dá Adamu náà. Everything that Adam needed for success and athletic comfort and convenience has already been initially created by God. Ohun gbogbo tó máa nílò fún àṣeyọrí àti ìtura nínú ayé yìí Ọlọ́run ti ṣẹ̀dá ẹ̀. After creating every other thing that he will need for his upkeep and for his success, now God made him and put him in that garden to dress the garden and to keep the garden. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run tó ti dá ohun gbogbo tó máa wúlò fún ayọ̀ àti ìmúṣẹ ọmọ ènìyàn náà, ó bá dá ènìyàn báyìí, ó gbélé lọ́wọ́, máa ró, máa tọ́jú rẹ̀. What are we saying? Nígbà tó sọ bẹ́ẹ̀. Whatever success Adam recorded in the garden of Eden was a trust by the Almighty God. Ó sá sọ lẹ́yẹ gbogbo àṣẹ ọjọ́ Adam nínú ọgbà Edeni yẹn, Ọlọ́run ló gbélé lọ́wọ́. Adam gave names to all the animals, to all the trees, and all the living creatures in that garden. Adam ló fi orúkọ fún gbogbo ẹranko, gbogbo igi, gbogbo ẹ̀dá alẹ̀ tó mẹ́nu ọgbà Edeni ló sọ wọ́n lórúkọ. Most of you from Department of Theology. All that you are spending 4 years to learn was the work of Adam. Èyí tẹ wá láti ẹ̀yìn láì ẹ̀ka ẹ̀kọ́ tó ṣe nípa ẹranko gbogbo tẹ̀ ẹ̀kọ́ fọ́dún mẹ́rin yẹn. Ó jẹ́ iṣẹ́ tí Adam ṣe láti tó ti ṣe sílẹ̀. Na just in a few days. Fún ọjọ́ díẹ̀ lọ. And those of you from Botany Department. Ẹ̀yin tẹ̀ sí wá nípa nípa tí jẹ́tò ewéko. All that you did, all that you are studying for 4 years. Gbogbo ẹ̀kọ́ tẹ̀ ẹ̀kọ́ fọ́dún mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. What Adam did in just few days. Ó jẹ́ nǹkan tí Adam ṣe ní ọjọ́ díẹ̀. Those of you from plant science, agriculture. Ẹ̀yin tẹ̀ fẹ́ ṣe iṣẹ́ nípa ètò ọ̀gbìn. Those of you from animal science. Ẹ̀yin tẹ̀ fẹ́ ṣò nípa ẹranko náà ni. Even those of you in geology. Ẹ̀yin gẹ́gẹ́ tó wà nípa nǹkan tá. All you are doing is just what Adam did in what Adam did in few days. Gbogbo tẹ̀ ń ṣe wọ̀nyẹn ọjọ́ díẹ̀ péré ni Adam fi ṣe. And so you see that that man Adam really succeeded. Ẹ rí i pé Adam ní tòótọ́ ó ṣe àṣeyọrí tó ń tó lè kíkà. All the PhD thesis are writing in Botany. Gbogbo plenty many years was what Adam did in very few days. Oye oye kẹta táwọn èèyàn gbọ́ta fèrè ti dókítà nínú ẹ̀kọ́ kíkọ́ ni o. Èyí tá a ṣe nípa ti ẹranko tá a ṣe nípa ti ohun ọ̀gbìn yẹn Adam ọjọ́ díẹ̀ ló fi ṣe. See that in verse 20. Ẹ̀wẹ̀ ṣogún báyìí. Genesis chapter 2 verse 20. Jésù oríkejì ẹ̀ṣogún. And Adam gave name to all cattle and to the fowl of the air and to every beast of the field and so on and so forth. Adam ti sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo ó sọ wọ́n ní orúkọ. So you can see what Adam did. Adam ti ọjọ́ Adam ṣe. Even those who are studying this animal medicine, what do we call it now? Veterinary. All that is just the work of Adam within few days. Gbogbo àwọn dókítà ẹranko wọ̀nyẹn yẹn jẹ́ tó tọ́jú ẹranko ojú Adam ṣe ní ọjọ́ ọjọ́ ẹ̀ ni. So whatever success you also have today. Iná àṣẹ tí òun náà bá ní lónìí. It's because God has already made it available and God make it possible for you to succeed and therefore it is a trust. Ọlọ́run ló jẹ́ kó ṣeé ṣe fún ọ. Ó lé kọ́ wọ̀ lẹ́kẹ̀ẹ́ ná. Ọlọ́run ló gbélé ọ lọ́wọ́. God has graciously entrusted your present success into your hand. Ọlọ́run nínú orí ọ̀fẹ́ rẹ̀ ó mọ̀ ọ́mọ̀ fún ọ ní àṣẹ orí tóun fẹ́ lọ́wọ́ ògbélé ọ lọ́wọ́. What then are you to do with it? Kí lẹ kó ṣe pẹ̀lú àṣẹ orí ọ̀hún? Graciously must optimize and keep it without breaking it. Like Adam. Unfortunately for Adam, Adam breached it because he sinned and he was ejected out of the garden. Ìwọ náà ó mọ̀ ọmọ tí ló fẹ́ràn pa àṣẹ orí yẹn mọ́. Ó rí pé kò bàjẹ́ mọ́ lọ́wọ́. Adam yóò bàjẹ́ mọ́ lọ́wọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ tó dá. Breaching it can lead to losing it. Ìjọba ìfẹ́ tó bá fi bàá jẹ́ òun pàdánù rẹ̀. Therefore, remain with God. Ìwọ náà dúró sọ́dọ̀ Ọlọ́run. Obeying God. Máa gbọ́ ọtí Ọlọ́run lẹ́yìn. All true success comes from God and is a trust to his children. Àṣeyọrí ojúlówó àti òṣìṣọ́ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run ti fún ọmọ ènìyàn ni. Number 2. Ohun kejì. Your success is a talent. Àṣeyọrí rẹ yẹ talent ló jẹ́. In Matthew chapter 25. Àwọn mọ́tò orí kan dọ́gbọ̀. I read in verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. Matthew 25. Mọ́tò orí kan dọ́gbọ̀. Reading verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. For the kingdom. Sorry, Matthew 25, verse 40, okay. For the kingdom of heaven is as a man traveling into a far country who called his own servants and delivered unto them his goods. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò, ẹni tó pe àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. And then in verse 15, ẹsẹ̀ 15, unto one he gave 5 talents.
Office is talented, my local. So another, office is for education. So another one, office is for education. Every man, according to his separate ability, has separate way to his journey. Office for local, local, gaga bi agbara. Let you read, let you come know one more na jo lepo. If you read the story down, come back and talk. You see that the one with 5 talents, he went, he traded with his 35 talents, he gained other 5. What did he get? A bunch of talents, man. What does he want? Oh, Jeremiah, oh, Mira. Why with you? And got other 2. And if I want to let him make your show, unfortunately, the one that had one, he kept it in a napkin, he never used it. Oh, if you are a failure, if you fail in any cause, don't define it like that. It is because the talent God has given you, you have not used it. You have not utilized it profitably. You have to use your success product, your success productively to benefit others. Your success must bless others. Every talent is a worthless and useless talent. Talent is about boom, the more productive you are with your God-given knowledge, wisdom, and understanding, the more progressive and enriched you will become that you will be made by God. And if I let it alone before for passing low at him or not, at your boy, all the way I hear that your man needs it. He has given you the brain, the intelligence, the memory, the mind, the ability to recall, to remember. And you must use him. No, and to forget, you are not to be forgetful. Ensure that everything you have been taught in class, everything you have come across in your reading, in your research, that you have the ability and the grace to recall them in exam. Because it is when you are able to recall that you'll be able to answer your question correctly, having interpreted them in the right perspective. Ìgbà tó bá lọ sí ohun tó ti kà tó ti kọ́ ló lè dáhùn ìbéèrè tá a bè lọ́yìn nínú ìdánwò lọ́nà tó tọ́ tó sì yẹ. Number 3. Ó kẹta. Your success is a test of your faithfulness. Àní àṣeyọrí rẹ, ó jẹ́ ìrírí wo bó ṣe jọ́lọ́ tọ́ sí. If you fail, bó o bá fìdí rẹ, that means you are unfaithful to God. Ó jẹ́lá ìṣe òótọ́ tọ́ lọ́run. God is, the exam is just to test your faithfulness. Ìdánwò tá a fún ọ yẹn láti yí rẹ wò bóyá ojú ọ̀dọ̀ lecturers. Àwọn akẹ́kọ̀ọ́ la wọ́n lùdọ́ mìíràn. They want to test your faithfulness. Ó fẹ́ mọ bó ṣe jọ́ lọ́tọ́ sí. There was an exam I invigilated this last week. Láìlọ́ ọ̀sẹ̀ méjì sẹ́yìn mo ṣe àbójútó ìdánwò kan. And essentially some of the students were asking questions. Nígbà ṣe àwọn akẹ́kọ̀ọ́ ń bèrè àwọn ìbéèrè. When the examiner came. Nígbà tí wọ́n fọ́ ṣèdánwò fún ní dé. He said, he talked to me, he said, please, whatever question they are asking, don't attend to them, don't answer their questions. Ẹni tó wọ́n láti bòmínà yẹn sọ fún adarí wa báyìí pé má dáhùn díẹ̀ láwọn ọmọ rẹ̀ bá ń bèrè lọ́wọ́ yín o. He said all the questions are the tutorials he has been teaching them. That if they have gone over those tutorials and they have worked all those examples that they have worked in the class, that there's nothing hindering every one of them from scoring 100%. And yes, so by you say, go there, that and there, no one needs the whole year. Oh, yes, you want to go here, okay, no one. But I said, okay, what are the people who are getting better? The point of the year, but we're going to get better. Your success. Unless you're this year, it's a measure of your faithfulness. Oh, yes, you are faithful in attending classes. Oh, yes, you are faithful in doing your assignment. You are faithful in reading your book. Boy, you are faithful in participating in class in a group discussion. Boy, you don't know anybody say kick out. We and if you fail, it means you have been unfaithful. Faithfulness is ungodliness. Not only that, number 4, your success is a transient privilege. Àṣeyọrí rẹ, ó jẹ́ àǹfààní fúngbà díẹ̀. Therefore, don't let it enter into your head. Orí náà má jẹ́ ká ṣe ẹ̀kọ́ wá wọ̀ ní ọpọlọ. When you succeed, mo bá ṣàṣeyọrí. You humble with it. Ó rẹ ra rẹ sílẹ̀ pẹ̀lú ẹ̀. What I discover? Mo ti jẹ́ wọn tí mo ṣàwárí. It is easier to handle failure than to handle success. Ó rọrùn láti bójú tó ìfìdírẹmi ju àṣeyọrí lọ. Many people, ọ̀pọ̀lọpọ̀ èèyàn. I mean, go and look at those
permit you to say who are the dregs of the society. When you succeed, you are a professor now. You are a rich man now. You are a manager now. You are a director now. You know, people like that, you know, find it easy to be led. But what do you have that has not been given to you? It's easy to handle failure. Oh no, that's the body you could have been. You can be humble when you don't have anything. Don't cross anybody's way. I look at this man from head to toe. Oh, why will I talk this family? No certificate? Anywhere you don't. No education. Oh, there can we? No money. Oh, no. He has nothing. Oh no, only God, only go. I am a humble person. I started thinking my mind. Don't be humble. Be proud. And let me come and ask you what you are proud about. Yeah, what day? No, what day? No, when you don't have anything, when you are nothing, when you are nothing, I mean, you'll be humble. That is not humility in the true sense. Humility is not a message to the downtrodden people in the society. But when you have made it, when you are a big person, and you can see the humble in that condition, today you are a humble man. So your success, as you already read, is a transient privilege. Oh, Ecclesiastes chapter 9. I read in verse 10. Ecclesiastes chapter 9. I read in verse 10. Whatsoever thy hand findeth to do it with thy mind. For there is no work, nor device, nor knowledge, nor wisdom in the grave without thou goest. Oh, for the whole religion is the agbara, the shade, the toliko, the shade, where the kosimo, the biopo, the oko, the biti wole. Your academic, I call it, that's what your own hand has found there to do as a student. Oh, no, what, that's the same, do it with thy mind. The bobo agbara, the kawia, oh. You are not going to be a student for life. Oh, the agbara, the bobo agbara, you are not going to be in that OAU in the next 10 years. No, no, no. No professor will be giving you assignments in the next 10 years. John chapter 9. I read in verse 4. I must walk. The words of him that sent me, why is it day? The night cometh when no man can walk. This is the time you can walk. Jesus Christ was not lazy about his own work. He addressed himself, he addressed his energy, his strength to the work at hand. There is not going to be forever. It is going to be eternal. Understand what I'm saying? The work is not going to be forever, but it is going to be eternal. Listen to me. That is me. If you are withdrawn, God forbid, you will not be withdrawn. If you are withdrawn from all of you, it will be on record for life that so and so, who was withdrawing no AU at year so and so. Boba yale, sino wege yale, man ole le, ote, tinka kombi, yo wa na kote, ke la baja ni baba ye o, kon le lole ni. Listen to me. Let you see me. If you come out with ordinary path, Boba yale, jalo, baje isi me. You will carry that certificate for life.
Oh, the bay, where did you get up on the bed? You can't change it to what's happening. You see, for a couple. All that you now follow is regret. Go to my account. Bamo. And I know. Bamo. If I had known. Can you see money? I pray that will not be your portion in Jesus' name. No, but don't pay. You can know. You can't Bamo. No, you can't Jesus. So it's a champion success. Oh, yes. You're even bad. Yeah. Well, I'm a champion privilege. Oh, yeah. But you're even bad. Yeah. Your life and devil and privileges. Our champion. And you're running on Lua. Go boy. That one. That one. Yeah. Yeah. Even bad. Yeah. Man of power. Today, we eventually become men of yesterday. And we don't like bad alone. Somebody was talking to me. And he come back me for all. It has to be on a decision concerning the show. Only say, but look in the religion. I mean, our religion. What religion you are here? I look at the person. Oh, what are you? Let me say, you're asking me to do. What are you saying? You have problems doing it. You never allow that to say. Understand. But I don't know you. I am the pastor here in this region today. Tomorrow, I won't remain pastor here. My dear, you show the religion in London. Number 5, your success is a treasure. And I show you, it's a treasure. Listen to me. Houses that are still under construction. You let that come over now. Say for me, even this church. You structure is still under control. We don't keep precious things. We don't keep them here. We don't keep it here. Many men, you know, church has important documents. Certificate of registration by the government. We don't keep it here. The receipt of purchase of the land. We don't keep it here. Marriage certificate for those we are joining together. Joining wedding. We don't keep it here. Only thing you can find here is all this plastic here. I want to tell you, remember that girl came with you. The same thing. Back alone, eh? If you know your life is just useless. Yeah, you never get like wool. Nothing precious will be kept, you know, in your custody. Ah, the girl you be here, she was in my ear. Houses. That we keep treasures. So far, my father, sure I'm on. Here you will put your certificate. Oh, see, where you let see? Oh, no, it cannot be a house that doesn't have door. You need jealousy, you need it. It cannot be a house that doesn't have window. You need jealousy, you need it. It's a bloody pool. You need jealousy, you need it. Understand. Hey, you are not. Said it's a treasure. Ah, see, you need it. Sure I'm on. Don't just say, you know, be somebody, no guard, no protection, no control. Just talk anyhow, behave anyhow. React anyhow, do things anyhow, as if there is no treasure inside you. If there are treasures that are kept inside you, then of course, you must have gas, you must have doors, you must have windows, you must have burglary pools. That he may establish his covenant which is swear unto thy father as it is this day. Oh,
wale lo. I met a student. Mo bo mo le wale. He graduate. O ti jade le wale. He graduate. O ti jade lo. He made a first class. O ni ko akoko. And then eventually we met. Ni gbe ja pade. And then he said pastor. O lo rise aguto. I need prayer. O ni lo adura o. What's the matter? Ki lo sele ti o. The man has contracted HIV. O ti gba gokoro ko gogun ye. Because he has success. Tori ko saseyori. He didn't know it's a treasure that he must have. O gbe si o te mo do pa. You live dinner, he just said message of the day. And I already now he contracted HIV. And he just counting days now. I'm talking to his counting days. You know what by you want your quail femo? And then what the use of first class? I'm telling you right now. If the man has an option, become an illiterate. And become healthy. God is jealously. The next one, your. Tell me, he said, well, all this, whatever, forget about you. Nobody say you should call him now. Just call this, let my people go. And he tell me, yeah, they said it here. You cannot have that kind of ideology. Let my people go. I'm okay. He's a kind of God. Therefore, you must maintain it. You must maintain it at its best. It's a test of faithfulness. It's a transient privilege. It's a treasure. And your success, it's your totality and your background. You must therefore show for God's glory. That leads you to second point. Salient principles of success. When you talk about principles, principle is a general or scientific law that explains how things work. So, for your success to be actualized, the following principles are imperative. Number 1, return to the Almighty. Number 2, reform your anti-pilot. Number 3, resolve to have singleness of heart. Number 4, rightly unwrap and put your potential into use. Number 5, real faith for capacity optimization. Number 6, remain persistent in commitment. Remember because of the illustration. Number 1, return to the Almighty. And the memory verse of today's scripture. Deuteronomy chapter 5, verse 29. There was thought and happened. You will see that this is a language of pity. Oh, that there was thought and happened then.
that they will fear me and keep all my commandments always, that it might be well with them and with their children forever. Irú ọ̀sán báyìí bá wà nínú wọn, ó di pé ọ̀rọ̀ yẹn ó jẹ́ tó jẹ́ lọ́wọ́ lọ́kọ́ gbígbà tí nǹkan bá ba nínú jẹ́. Irú ọ̀sán báyìí bá wà nínú wọn, kí o tó lè máa bẹ̀rù mi, kí o tó lè máa fagbọ̀ òfin mi mọ́ nígbà gbogbo, kí o lè dára fún wọn àti fún ọmọ wọn títí láéláé. A Christian student, yẹ bí ọwọ́ akẹ́kọ̀ọ́ kìrìtẹ́nì, to allow God to be at the center of your life endeavor. Yẹ kọ́ Ọlọ́run wà ní àárín gbogbo ayé rẹ àti ìdáwọ́lé rẹ. You are connected to God. Kó o bá fọkàn mọ́ Ọlọ́run. He will give you the elasticity to stretch to your ultimate capacity without breaking. Yóò fún ọ ní agbára, ó kàwé ò sì ní sàárẹ̀ ò ní ṣubú. Number two, okay, reform your anti-pilot. And if you sit to a rope and do a rope in Proverbs chapter 4, how about if I will only carry Psalm 23? As I kept a little good Proverbs. Railway chapter 4, only carry Psalm 23. As I kept a little good thy heart with all diligence. For out of it are the issues of life. You go boy, come up by your level. You don't even have to know the one you're referring to. In Ephesians chapter 4. Ephesians chapter 4. I read in verse 23. Ephesians chapter 4. Ephesians chapter 4. Ephesians chapter 4. Reading verse 23. Ephesians chapter 4. Ephesians 4. 23. It says, and be renewed in the spirit of your mind. Only cares is it to ni emi inu yin. So you are because they are told that the man thinketh in his heart, so is he. Afọba to be ba se ronu na ni o se ri. We need a change in the way we think to be able to optimally use our capacity to promote our career. A nilo yipada ka di titin ni ironu wa ka ba le lokun tele da fi jin ki wa lati se rere ni ise ojo wa. The courses that is difficult to you, the lecturer who is teaching you is a human being like you. He was once a student like you. If he could make it and become your lecturer, you too can make it and even become a lecturer to others in the future, if you so choose. Àwọn ẹ̀ka àwọn ẹ̀kọ́ abala ẹ̀kọ́ rẹ yẹ tó dàbí kó lé yẹ. Ó rántí pé ẹni tó ń kọ èèyàn bíi tẹ̀ náà ni. Òun náà ti ṣèlọ́wọ́ nínú rẹ̀, ó ti kọ́ ọ̀sẹ̀ yẹ, ó ti yẹ. Nítorí náà ó yẹ kó lè yé wọn náà. So the way you think about yourself and your career will affect the way you feel. Which in turn will affect the way you act. Ìjọjọ́ mọ̀ pé bó o bá ṣe ronú pa ara rẹ àti ṣẹ́tọ̀ èèyàn láàyò, ó ní yóò ṣe ìtọ́ka sí bó ṣe ní ìmọ̀lára àti bó ṣe máa ṣe gbégbésẹ̀. I remember a particular friend when we were in secondary school. Olókè ọ̀rẹ́ mi kan gbà tá wà nílé ìwé girama. He knew all subjects. Mo gbọ́ ẹ̀ka abala ẹ̀kọ́ yẹn ló mọ̀. He was a distinguished student. Ó jẹ́ akẹ́kọ̀ọ́ tó gbégbá orókè. But he hated mathematics. Ṣùgbọ́n nígbà ìṣirò yẹn o kórìíra. He just hated it. Ó kàn mọ́mọ́ kórìíra ìṣirò. Any time we were to write mathematics exam. Ìgbà fún ọ̀sẹ̀ bá fẹ́ ṣe ìdánwò lórí ìṣirò. Sometimes when we are reading, we write up. Ìgbà mìíràn á people that invented mathematics, but I never be well with them. Anywhere they are now, from generation to generation, it can never be an obstacle. As a friend, who are the people you are your course doesn't solve your problem. Nígbà tí tó bá ti fẹ́ ṣe ìdánwò lórí ìṣirò ìyá tó ń díje ló bẹ̀rẹ̀ sí fi èyí máa ṣe fè. Àwọn tó ti ẹ̀dá ìṣirò sílẹ̀ yẹn kò ní ta fún wọn ní ìrẹ́ ìlọ́wọ́. Ọ̀rẹ́ mi, jákèlé tó ń ṣe yèé, kò yẹ lè sọ pé ẹ̀gún tó ń gbó kò tán wàhálà rẹ. He has his children in all the subjects, but in mathematics, get what he has, help them thoroughly. Ó gbégbá orókè dáadáa ní gbogbo ẹ̀ka ẹ̀kọ́ yòókù nínú ìṣirò ńkọ́ ó fìdí rẹ̀ ní pátápátá. So once you have a threat to your course, there's no way you can like that, you can perform well in that course. Ó bá ti ní ìkórira fún abala ẹ̀kọ́ rẹ kan, ó ní sẹ́sẹ̀ orí ń bẹ̀. And don't hate your lecturer. Kò yẹ kó kórira wa olùkọ́ rẹ náà. Once you make up your mind say, I don't like his approach. Mo bá lọ́wọ́ titi lọ́kàn yẹn pé lágbájá yàkẹ́ olùkọ́ yẹn bó ṣe máa ń wá ìrìn ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀. What concerns you with his approach? Kí ló kẹ́ ẹ pẹ̀lú bó ṣe wọ́n jà bó ṣe wá. Ṣé o mọ̀ tó fẹ́ ṣe fún ọdún ló kọjú mọ́ tó gba ìmọ̀ náà? Àtọ́ have a positive mental attitude for all your subjects. Ní ìrònú tó tọ́ sí gbogbo àgbà ẹ̀ka ìkọ́ rẹ. Number 3. Oúnjẹ tán. Resort to a singleness of heart. Kìnìún pé ó kọjú sí ibi tó ń bọ́ tó ń lọ. Ruth was a woman that had singleness of heart. Bàbá wo Ruth ojú kan làdání ní ìgbésí ayé ẹ̀. When it appears that all things were going in the negative direction. Nígbà tó dàbí gbogbo nǹkan polúkú mojú lọ. He had a fixed heart. Ó ní ọkàn tó ṣe tán. In Ruth chapter 1:15 he said, look, even though things are bad, things appear, to have no future. He said, look, where you die, I will die.
where you go, I will go. Your people shall be my people, and your God shall be my God. That this woman was, has already been converted. So the God of the Jews, as he made up her mind, nothing will separate her, you know, from the wonderful love of God, the God of the Jews. Nígbà tí ìṣọ́ lè kọ́ náà nínú ayé Rútù, ó ti ní ìyípadà tí ọlọ́run àwọn ọmọ àwọn Jú, àwọn ti Ísírẹ́lì, ó sọ fún Naomi pé ibikíbi tó bá lọ lèmi náà ó lọ, ibi tó bá kú ti ní kò sí, àwọn èèyàn rẹ yóò máa jẹ́ èèyàn mi, ọlọ́run rẹ yóò máa jẹ́ ọlọ́run, ó ní ìpinnu ọkàn, ó kọ ojú síbi tó lọ. If you have failed a course before, mo bá ti kù lọ́nà ẹ̀ka ẹ̀kọ́ rẹ kọjá náà. And you know that you cannot graduate, not even from where you are, if you don't pass all the courses. Òun náà ti mọ̀ wípé tó o bá gbégbọ́, tó o bá ti yege ní gbogbo agbada ẹ̀kọ́ yẹn, o ní lè ṣàṣeyọrí tó rẹ gbé oṣù tó rẹ. It can delay you for a whole year. Ó ní pé ẹ̀ka ẹ̀kọ́ kan ṣoṣo, ó lè mú, ó lè dá ọdún fún gbogbo ọdún rẹ. Whatever resources to that failure, reorientate your mind. Change your attitude and face it. Be love that cause and then work out towards it. Eventually, you will make it in Jesus' name. Oh, go, go, go! Begin the ministry. Don't look back. Buy it. What will you do? You look like a buyer. But if you say, "If I can't sell, you can't buy," I mean, you know what I mean? Come on, come on, come on! Get to what you need. Oh, God, it's a lot. You know, look at Jesus. Number four. Okay. Rightly unwrap and put your potentials into use. Àwọn okun tẹ́lẹ̀ dá fi ṣọjọ́ tó ṣe lọ́jọ́ náà ayé rẹ wá jáde kó wá lò dáadáa. Exodus chapter 31. Exodus orí kọkànlélọ́gbọ̀n. I read in verse 3. Ẹsẹ̀ ìkẹta. Exodus chapter 31. Orí kọkànlélọ́gbọ̀n. I read in verse 3. Ẹsẹ̀ ìkẹta. And I have filled him, this is talking about Bethali and Aholia, and I have filled him with the spirit of God in wisdom and in understanding and in knowledge and in all manner of workmanship to devise cunning work, to work in gold and in silver and in brass and in cutting of stones, to set them and in carving of timber, to work all manner of workmanship. You can see here Aholia, basically he have this technical mind to be able to fashion out things. God put those things there. There are gifts and talents, abilities and initiatives God has also embedded in you. Put everything into use. You will excel in that cause in Jesus' name. Èmi sì fi ẹ̀mí ọlọ́run kún un ní ọgbọ́n eléyìí tọ́ka sí Bàtálẹ́rì àti Àhóléàbò ọlọ́run ló yàn wọ́n. Ó náà ti kún un ní ọgbọ́n àti ní òye àti ní ìmọ̀ àti ní onírúurúṣẹ́ ọ̀nà láti wọ́n alárabàrà iṣẹ́ láti iṣẹ́ ní wúrà àti ní fàdákà àti ní idẹ àti ní òkúta gbígbẹ́ láti tò wọ́n àti ní igi gígí láti ṣe onírúurú ọ̀nà. Òwò ti fi wọn náà ọlọ́run ti fi àwọn ẹ̀bùn kan àwọn tálẹ́ǹtì kan ọgbọ́n orí èròǹgbà dáadáa láti gbé ìṣẹ́ rẹ̀ lò wọ́n. Òwò ti káàṣì orí yẹn yóò jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Studies have revealed that an average person possesses 500 to 700 different skills and abilities. Àwọn àyẹ̀wò àwárí ó fi hàn báyìí pé bàbá wo lórí ìṣòrí ọba ṣe wà yé. Okun tá a ní láti ṣe rere yẹn ó tó bí 500 sí ìgbà mẹ́rin. You can use many of these skills and abilities to succeed in your chosen career. O lè lo àwọn okun tẹ́lẹ̀ dá ṣe sọ lọ́jọ́ nínú ayé rẹ yẹn láti ṣàṣeyọrí iṣẹ́ tó bá yàn láàyò. Remember, rántí o, unused potentials remain dormant like untapped gold in the soil. Okun tó lọ kọ tó o bá lò ó ló fẹ́ wà ń bẹ̀ náà ni yóò dàbí wúrà tá a wà jáde nínú ilẹ̀. Tell me, sọ fún mi, of what use is a is a river flowing at the backyard of a tap steamer. Kí wá ni àǹfààní odò tó sàn lẹ́yìn ilé ẹni tó ń gbẹ́ngbẹ́ tọ́ọ̀tì múnú odò náà? And he cannot drink of that water. Kò múnú odò yẹn wí lẹ́yìn ilé river at his backyard. Odò ńlá ó ń sàn lẹ́yìn ìkúlé rẹ̀. Clean water. Ó tó ní ilé water. Omi tó dáa. Flowing at the backyard. Ó ń sàn léde lẹ́yìn ìkúlé rẹ̀. And the man is dying of thirst. Òǹgbẹ́ ti ń gbọ́ ti kú lọ fún òǹgbẹ́. And he cannot take a cup and take water there and satisfy his thirst. Kò lè mú ife tàbí ládùúgbò kó lọ bu omi ẹ kó fi tán òǹgbẹ́ rẹ̀. Of what he uses all the intellect, the ability, the initiatives and all the things God has put in you when you cannot harness them for your own advantage in the exam. Kí wá ni ìwúlò gbogbo ọpọlọ rere ẹ̀bùn rere tálẹ́ǹtì yẹn okun inú yẹn tó lọ ń gbé ti ọpọlọ rẹ ìṣó ìbá lè lò ó láti lò ó fún eré rẹ àtàtì orí rẹ. Use everything. Lo gbogbo rẹ. And it's at the well with you in Jesus' name. Ìjọba fún olórúkọ Jésù. Not only that, kò tán bẹ́ẹ̀. We have talked about real faith for capacity optimization. A sọ nípa ìgbàgbọ́ ojúlówó láti mú okun rẹ̀ dàgbà fún àṣeyọrí. In Hebrews chapter 11. Èébé orí kọkànlá. See the account of men of faith. Àrí àkọsílẹ̀ àwọn akọni ìgbàgbọ́. And they use their faith. Ó lo ìgbàgbọ́ wọn. And without faith it is impossible to please God. Láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wo Ọlọ́run. Hebrews chapter 11. Èébé orí kọkànlá. I read there in verse 1. Ẹsẹ̀ ìkíní. Now faith is the substance of things hoped for,
the evidence of things not seen. Ṣé ìgbàgbọ́ ni ìdá lójú ohun tí a ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Fasi. Ẹsẹ̀ ìkẹfà. But without faith, it is impossible to please him. For he that cometh to God must believe that he is, and that he is a rewarder of them that diligently seek him. Ṣùgbọ́n láì sí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wò ó, nítorí ẹni tó bá sọ Ọlọ́run wá kò lè ṣàgbọ́gbọ́ oúnjẹ. Àti kí òun olùṣẹ̀sọ fún àwọn tó fi ara balẹ̀ wá. Verse 23. Ẹsẹ̀ kẹtàlélógún. By faith Moses, when he was born, was he 3 months of his parents, because he saw, because they saw he was a proper type, and that he was, and they were not afraid of the king's commandment. Nípa ìgbàgbọ́ ni àwọn òbí Mose fàámọ́ fún oṣù mẹ́ta nígbà tí a bí, nítorí wọ́n rí ní àrẹwà ọmọ, wọn kò sì bẹ̀rù àṣẹ ọba. In verse 30. Ẹsẹ̀ ọgbọ̀n. By faith the walls of Jericho fell down. After they were compassed about 7 days. Nípa ìgbàgbọ́ ni àwọn odi Jericho wó lulẹ̀ lẹ́yìn ìgbà tí a yí wọn ká ní ijó méje. In verse 34. Ẹsẹ̀ kẹ́ni ilé mọ́kọ̀. You can see all the acts of faith there. A rí ìṣe ìgbàgbọ́ mẹ́ẹ̀. Put your faith to work. Ìwọ náà fi ìgbàgbọ́ ẹ̀ sójú ìṣe ló ti jẹ́. When you are preaching an exam. Bó o bá ti ṣèdánwò tán. And it appears that things did not work out the way you wanted. Ó dàbí pé nǹkan gbẹ nígbà tó ṣe tó. No many unbelievers by the time they come, they say, ah, that paper. Ogoro. That paper, this and that. In fact, I cannot pass. And in fact, that cross, I'm carrying it over. And somebody meets me and say, ah, Mr. So and so, how was the call? Ah, he said, this one that carry over. Because he said it, he will have that carry over. Àdé àwọn aláìgbàgbọ́ tó bá ṣe ìdánwò sí nǹkan tàbí kó lè díẹ̀ ọ̀rọ̀ ẹnu wọn lásán ó ti mú ìbìdí ẹni bá wọn bọ́ọ̀ ló ti rí á òun lè mi lè ṣàṣeyọrí mi lè ṣe é bẹ́ẹ̀ wọ́n tún ṣe ní ó sì tún ṣe lóòótọ́. There is a particular course. Ẹ̀ka ìkọ́kọ̀ọ́ wà. The exam appear course. Nígbà tá a ṣèdánwò yẹn o lè lóòótọ́ o. I mean, you know, I wasn't part of them, you know, I'm talking of what happened. Ẹ̀mí ìsí lára wọn ṣùgbọ́n tó ṣẹlẹ̀ nìyẹn. Everybody was confessing negative. Gbogbo àwọn tó ṣe é lọ sọ ìjẹ́wọ́ tó dá. This one na road one. Mo bá béè lọ́wọ́ ẹnìkan ní òpópónà sí ni o. This one is carry over. Ẹlòmíràn sọ pé òun gbà ti fún un ṣe. Yes, this one of our brethren. Ìkan lára àwọn ará wa wá. He was judging by his performance, he knew that there's no way he could make it. Tá a bá wo nípa tó ti ṣe sílẹ̀ o lè ronú ara ìfẹ́ kò sí bó ṣe dẹ́gbà ìjọ́ni. But everybody asking ṣe I try. Ìṣe àṣeyọrí ń tẹ̀ mo ti yege. Last other people they were just looking at me and say, you mean that this thing was so easy for you? The other people wanted to even be envying him and all that, not knowing that they were in the same category. Àwọn tó kù sọ wá wò pẹ̀lú ìyanu pé ṣé nǹkan tó lé bí eléyè ló sọ pé ló ti yege bí eléyè wọ́n fẹ́ palawé náà ni wọ́n mọ̀ pé ó lè gbà tó nǹkan náà ṣe. But eventually the lecturer marked the paper. Nígbà ó ṣe olùkọ́ ó máàkì ìwé wọn. And not a single person passed. Kò sí èyíkéyìí ni wọn tó ṣàṣeyọrí mẹ́. And then the lecturer now said this result is not presentable. Olùkọ́ ẹ̀ wá wò pé èsì ìdánwò yìí o kò ṣeé gbé síwájú aláìsàn. Ó wá fi ni pé òun yóò fún ọ ní máàkì fún ara rẹ̀. And he decided to give them a specific number of marks that will pull some of them off. Ó wá mọ̀ ọmọ fi ni pé iye máàkì báyìí ó fún gbogbo wọn báyìí ẹ̀ tó mú kán gbòkè. Do you know the man the lecturer handed to all of them now eventually shut our brother up, eventually our brother passed the court, and all the people that were saying ogboro and all that, the mark handed to their own could not even make up to 40. Ìjẹ̀jẹ̀ wọn mọ̀ báyìí o. Máàkì tí olùkọ́ tó fún gbogbo wọn yẹn máyì jẹ́ alákùnrin wa tó ti gbà tẹ́lẹ̀ ó jẹ́ kó yege. Àwọn tó kù tó sọ tí ò dá ogboro àwọn ò tún ṣe ni gbogbo náà ló fìdí rẹmi. Thank God for positive confession. Adúpẹ́ lọ́rọ̀ fún ìjẹ́wọ́ rere. Thank God for faith. Adúpẹ́ fún ìgbàgbọ́ ojúlówó. Thank God for prayer after exam. Adúpẹ́ fún pàkẹ́ yẹn gbàdúrà ń bọ̀ bá ṣe ìdánwò tán. If that lecturer decided to have some mark, do you know if he chose a mark? Maybe that our brother could also, you know, have carried it over. Yes. If the mark was so small that cannot carry him, you know, beyond the thing. And essentially, he came out, you know, with 50-something%. Ìjẹ́jẹ́ bọ̀ ìgbẹ́ tí bá jọ láàdúrà àti ìgbàgbọ́ tí arákùnrin wa lò. Máàkì àti tó fún gbogbo wọn yẹn fáfáfọ́. Bí ìbá ti pọ́ fún onímọ̀ ní máàkì tó dáa tó ni, arákùnrin wa lè bá fìdí rẹmi ṣùgbọ́n ohun tó gbà ó lé ní 50. Learn to confess positively. Ìwọ náà kọ́ láti máa ṣe ìjẹ́wọ́ ìgbàgbọ́ ń gbòbá fún gbòbá. Learn to have faith and trust and confidence in God. Kó o bá a ṣe ní ìgbẹ́kẹ̀lé ìgbàgbọ́ nínú Ọlọ́run. Not only that, number 6. Remain persistent in commitment. Tẹ̀síwájú ní ìforíjì nínú ìfaraẹnijì. Commitment is an attitude that determines our whole teaching. Ìjẹ́jẹ́ bọ̀ pé bàbá ṣe fara wa jì kí láṣẹ gòkè sí. The persistence and commitment of David Livingstone led to his remarkable discoveries of Portuguese
Zambezi and the Nile River. Baba wo David Livingstone tori ko je alapori ti ati ore to fara re jina lo se se awari awon ti ta daruko won ni Portugal. And if you follow these alien principles, Baba le tele awon ilara ta la kale won yi, success is guaranteed in Jesus name. Ati eyori re daju loruko Jesu. Finally, I go to point number 3. Oko keta, settled profit of God given success. Àwọn èrè náà tó wà nínú àti ẹjọ́ ọlọ́run fi fún ni. Proverbs chapter 22. Òwe erékejìlélógún. I read in verse 29. Ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Proverbs 22. Òwe erékejìlélógún. I read in verse 29. Àwọn kẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. See thou a man diligent in his business? He shall stand before kings, he shall not stand before men. Ìwọ ni ẹ̀ tó fi àìsè mẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀. Òun yóò dún ní ọjọ́ ìwọ ọba, òun kì yóò dún ní ọjọ́ ìyàwó ènìyàn lásán. If you face your work, mo máa kọjú mọ́ṣẹ́ ẹ. Seriousness. Mo gbájúmọ́ dáadáa. Diligence. Mo fẹ́ dáná bẹ́ẹ̀. Persistence. Mo forí sí. Determination to exert. Mo ní ìpinnu pé ń tayọ. Will not be an ordinary person. O ní jẹ́ ìyẹn lásán. Not be the dregs of the society. O kàn ní jẹ́ àwọn ẹni lẹ́lẹ̀. You will tower head and shoulders above your colleagues. O jẹ́ ẹni tó lékè tó gbégbé orókè ju àwọn ọgbà rẹ lọ. You have been moving with a highly place in the society. Àwọn ọ̀tọ̀kùn ló ní àwùjọ ló mọ bá rìn. You will be a real success. Ìwọ gbọ́dọ̀ jẹ́ àṣẹ ọdún ńlá tó dáa. Swindle. Ṣé overcoming mediocrity means living differently? Swindle ó sọ fún ọba yìí pé tó bá fẹ́ jẹ ni lẹ́lẹ̀ bó ṣe ń gbáyé ìtẹ́ yóò yàtọ̀. It means getting to the top. Ó túbọ̀ sí pé ó ti gòkè. It means standing upright. Ó túbọ̀ sí pé ojú ó ṣinṣin. It means standing tall and high, towering above one's equal. Ó túbọ̀ sí pé ojúrò ó ga ju àwọn ẹgbẹ́ rẹ lọ. Another man. Ẹlòmíràn. Who achieved success in his own day. Ó tó ṣẹ̀jọ́ nígbà tiẹ̀. My name Napoleon Hill. Napoleon Hill lórúkọ rẹ̀ ọmọdé. He says success is a progressive realization of worthwhile goals. Ó sọ fún ọ báyìí pé àṣeyọrí òun ni pé kọ́ bẹ̀yẹ̀ kó tẹ ìlépa yẹn ní ṣíṣe ìtẹ̀lé. The scripture say. Ìrẹ́lì wípé. When a desire is accomplished, it is like a tree of life. Ó nígbà tá a bá ní àfẹ́rẹ́ ọkàn wa. Clear, an academic pursuit brings fulfilment, satisfaction, joy, even peace of mind. Ṣòjọ́ mọ̀ pé ọwọ́ ẹ bá tẹ tó gòkè àgbà nínú iṣẹ́ tó yàn láàyò yóò jẹ́ kó o ní ìmúṣẹ yóò fún ọ lálàáfíà yóò fún ọ ní ayọ̀ ó rí pé ohun gbogbo yóò tùbà yóò túṣe. Another man. Ẹlòmíràn. My name John Wooden. John Wooden ló ń jẹ́. Success is peace of mind. Ó sọ fún ọ báyìí pé àṣeyọrí tó dáa rèé o kẹ́ ẹ ní àlàáfíà ìbàlẹ̀ ọkàn. He says success is the royal road to faithfulness and blessing. Ó sọ fún ọ pé àṣeyọrí òun náà ni aṣọ ìgún wa tó sọ fún ọ nípa ìjọ tó tẹ àṣeyọrí àbáyọrí ìjólóòótọ́ àti ìbùkún. When pursued. Tó bá lépa ẹ̀ dáadáa. Following the defined principles already enunciated in this text. Tó bá tẹ̀lé àwọn ìlànà tá a là kalẹ̀ láti inú bíbélì wàásù wa yìí. Soaring above mediocrity. Àwọn ò ní pé kó ga ju àwọn ẹni lẹ́lẹ̀ lọ. Reaching your summit. Pé kó o dé ibi tọ́lọ̀ pé o dé lókè. Climbing to the top. Pé kó o dé ẹni tọ́lọ̀ ẹni tó ga. Brings a lot of profit to us. And a lot of profit to others around us. Yóò fa ní ọ̀pọ̀lọpọ̀ èrè gẹ́gẹ́ bí àwọn àjọ tá a ta á tọ́ láti gba èrè láti gba àṣeyọrí náà. Àwọn tó yí wa kánà á jẹ́ ìbùkún fún wọn. Tí o ti kọ́. Role model. Ó jẹ́ àwòkọ́ṣe. To our generation. Bí ìran tá a wà yìí. We attract other people to cry. Ó fi àǹfà àwọn mìíràn wọn tọ́lọ̀ Kristi. Where you go to preach. Mo tó tún láti lọ wá fún. Just even before talking. Kó o tẹ̀ tó sọ̀rọ̀. Èdè advance you as they introduce you. Nígbà tó bá fi ọ̀rọ̀ àwọn èèyàn náà. And say ladies and gentlemen. Ẹyin mo tó mú ọ̀rọ̀ lóbìnrin lóbìnrin. I present unto you. Mo fi ẹni báyìí hàn fún yín. Pastor. Olùṣọ́-àgùntàn. Professor. Professor. Doctor. Dókítà. Researcher. Onímọ̀ ìjìnlẹ̀ tó ń ṣe. Ṣé à ń ṣe. Lágbájá báyìí báyìí. Even if you don't have message. Mọ̀ bá tẹ̀ ní ọ̀rọ̀ tó sọ jọ. Every talk you make, people will jot it down. Ohunkóhun tó bá sọ, àwọn yóò kọ sílẹ̀. Because you are a success. Torí kò ti ṣàṣeyọrí owó ẹ ti tẹ̀. That's why you cannot afford to disappoint God. Ìdí nìyẹn ò gbọdọ̀ jọ́lọ́ ohun tó mọ̀. He attracts others to cry. Yóò mú káwọn mí wá mọ Kristi. Our God is glorified. Ọlọ́run wa yóò di àyè lógo. Our message is believed and accepted. Àwọn èèyàn yóò gba ìwàásù wa gbọ́ wọn ó ti gbà. And our joy is full. Ayọ̀ tiwa náà yóò di kíkó. That's why I'm praying for all of you. Ìdílé mo ń gbọ́dọ̀ fún gbogbo wa. God will make you a testament of success in Jesus' name.
Ọlọ́run yóò ṣe ní májẹ̀mú àṣeyọrí lórúkọ Jésù. What are you doing again? Kí la tún ṣe? Success is your birthright. Àṣeyọrí ó jẹ́ ogún ìṣẹ́yìn ọ̀pọ̀. Rise up on your feet and claim it. Ìṣe lórí ẹsẹ̀ rẹ kò gbàmọ̀lá rẹ. Rise up upon your feet, claim that success. Ìṣe lórí ẹsẹ̀ rẹ gba àṣeyọrí lọ́lọ́run pèsè sílẹ̀. Not like broker grape. Òní jẹ́ni lẹ́lẹ̀. Not absolute performance. Àṣeyọrí ńláńlá. Super success. Àṣeyọrí tó tóbi. Extending success. Àṣeyọrí tó tayọ. Ẹ̀sìn ọ̀tẹ̀fà. Ó jẹ́ ojú ogun fún ìdílé rẹ̀. Ó jẹ́ tí ẹ. Ètò ìṣòwò God fi ti sí rẹ̀. Àǹfààní tọ́lọ̀ òun kọ́ ni. Ẹ̀ka bí ọ̀ntorí according to your prayer. Yóò ní fún ọjọ́ bí ẹ̀dọ́ tó kọ́ ọ̀gá. Ẹ̀ka bí ọ̀ntorí according to your prayer. Yóò ní fún ọjọ́ bí ìgbàgbọ́ rẹ. Claim it from God. Dálọ́dọ̀ Ọlọ́run. Claim it from God. Dálọ́dọ̀ Ọlọ́run. Claim it from God. Dálọ́dọ̀ Ọlọ́run. Báwo. Iná the courses you are going to write this week. Gbogbo ẹ̀kọ́ rẹ tó ti ṣèdọ́ lọ́sẹ̀ yìí. The courses you are going to write this week. Gbogbo ìdánwò tó ṣe lọ́sẹ̀ yìí. Success. Àṣeyọrí. Breakthrough. Ó ti àṣeyọrí ó lẹ́yìn lọ. Excellent performance. Ó tayọ. Excellent performance. Ó tayọ. Excellent performance. Ó tayọ. Not like you can do it. Kìkọ́ ṣe jẹ́. Not less like people go. Kìkọ́ jẹ́ òye mi ó lọ. Kí ni àṣeyọrí? Ó tàṣeyọrí. Kí ni àṣeyọrí? Ó mọ ṣe àṣeyọ In the name of Jesus. Orúkọ Jésù. Ọjọ́ òde tán. Gbàdúrà. I say you will get to the top. Oúnjẹ ó dán sókè. You will get to the top. Oúnjẹ ó dán sókè. Only the future the end is good for you. Ó tó dára kó o tayọ yẹn ló dáa jù fún ọ. Báàdì ti fi sáyẹ ọgbẹ́ fún yìí. Àfẹ́rẹ́ lórúkọ ìyẹn. Don't settle down for second best. Lọ́dọ̀ máa wá igbákejì. Don't settle down for second best. Lọ́dọ̀ ó de igbákejì. Only the best is good for you. Ó tó dára jù lóye. You will excel. Ó tayọ. You will excel. Ó tayọ. You will excel. Ó tayọ dáadáa. Ó tọ́sà. Ó ṣeré lọ. Academic success, your birthright. Àṣeyọrí náà kọ́ ọ̀rọ̀ ojú ṣe rẹ ni. Academic success, your birthright. Àṣeyọrí náà kọ́ ọ̀rọ̀ ojú ṣe rẹ ni. Academic success, your birthright. Àṣeyọrí náà kọ́ ọ̀rọ̀ ojú ṣe rẹ ni. Claim it. Gba. Claim it. Gba. It is yours for the asking. Ìwọ ló bẹ̀rẹ̀. It is yours for the asking. Ìwọ ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀. It is yours for the asking. Ìwọ ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Agbálásí 2010. Àgbálásí ìṣọ́dọ̀ yìí. Agbálásí 2010. Ìṣẹ́jú ọlọ́run fún ọmọ ọdún yìí. God will light for you. Ìṣẹ́ ọlọ́run fún ọmọ ọdún yìí. God will light for you. Ọmọ tó ọ̀run fún ọmọ ọdún yìí. Excellent performance. Kó o ṣàṣẹ orí tó tayọ. Oh great. Ó kó o ṣàṣẹ orí tó tayọ. Agbálásí 2010. Ìṣẹ́ ọlọ́run fún ọmọ ọdún yìí. Ìwé testify to the glory of God. Ó jẹ́ ilé ọ̀gbọ́ ọlọ́run. Ìwé testify to the goodness of God. Ó jẹ́ ilé ọ̀gbọ́ ọlọ́run. Agbálásí for you. Àìsí ọlọ́run fún ọ. Agbálásí for you. Èsí ọlọ́run fún ọ. Agbálásí for you. Èròǹgbà ọlọ́run fún ọ. Agbálásí for you. Èsì ọlọ́run fún ọ. Agbálásí for you. Èròǹgbà ọlọ́run fún ọ. Agbálásí for you. Èròǹgbà ọlọ́run fún ọ. Claim it.
Gba clearly. Gba mọ́ra rẹ. Processi. Jẹ́kọ́ di tiẹ́. Processi. Jẹ́wọ́ rẹ. Kí ló ń sọ yìí? According to your faith. Yóò rí bọ́ lórí ìgbàgbọ́ rẹ. Now, you have written a paper or some paper, and you found them tough, and let's have a different goal for success. Oh, say, don't look at this, you bear no other people, what borrow you want to hear in there? Today, Lonnie, God has power. Oh no, Lajara, to turn every wrong light. Go, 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 go. He commanded, let there be light, and there was light. Oh, Pastor, get him on it, you're on it, you are. And by the same token, the Lord has said to now, by the delegated authority of his servant, the Lord has said to now, this form, let me rush on it. And commanding success. My Pastor, say, on all such papers, no, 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 that is in the name of Jesus. No, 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 no. Raise up your hands of prayer. No, wait, okay, follow the Father. Baba, what, no? The Almighty. Oh, no, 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 no. The Immortal. Oh, what, think you, the Ancient of Days. Ah, do you the one way, not immortality. Eh, but think you, the one that dwelleth in the land which no man can approach unto. The one who controls all the resources, all the power in heaven and on earth. Oh, but don't say, oh, but don't say, oh, but don't say, oh, but don't say, the whole of is your children. Wow. This answer I've written from paper. Mark John's paper for excellence in Jesus' name. Lord, I commit the lecturers unto you. All the examiners, the Bible says the heart of kings and kings, they are in your hand. Let me talk about it, the rivers of water, the leaders of water, Lord, I commit the examiners unto you. Okay, what touch it off, Lord, we mark their kings, I commit them unto you. The circumstances will not control them. I pray they will mark their skills in their joyous moment, and they will mark the tune of their desired success, desired growth in Jesus' name. As a mark, Lord, I decree, they see everything correct. They see nothing to mark wrong. You no blemish. I pray. Grant the desire of your children in Jesus' name. I pray. This exam. This Amatam exam, you are 2017. This is a walk over for all of them in Jesus' name. I mark the apostles to the blood of Jesus. Peace with the Lord. No grace with the wrong grade recorded. There shall be no controversy on any of their schools in Jesus' name. Only God will supervise the market. They will see their results and smile. Oh, yes, we glorify you
In Jesus' name I pray. You are going to go to there are things on paper you have not written. Away, don't go out there, please. Lift up your hands. Hello, it's okay. Father, Baba, we commit this Christian, this paper unto you. After away, don't go back there. You know what? You know how men, everywhere you go, if we name all the trees, all the animals, all the birds in the air, with a small intelligent agent, how much more the Almighty God, you know all these hands that are raised up. The other mobile nation for you, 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 Lord, Oluwa, even the people in electoral tribunal. I want to feel a one, when they, you know, they have machines they use to detect the thumbprint of voters. How much more you and my children? You know this one? Holy Father. Baba, look at all these hands that are raised. The heart is the holding pen. The holding Bible. The writing on screen. From tomorrow. Throughout this exam period, oh Lord, I pray, give them the pen of a ready writer. Lord, I pray, mark their hands for success. Any paper they write, they shall score the desired grade in that paper in Jesus' name. David said, I have more understanding than all my teachers. My testimonies and my meditation. What can you not do, Almighty God? Lord, have a season to write the exam. Understanding. Knowledge. Multiplying upon them like rivers of water in Jesus' name. Some of the ancients. So interpret question correctly. That is it. Answer in the right perspective. That is all. To meet the demand, the request, the desire of the examiner. That is it. Baba, the total for time. But by the time the examiner is marking the shoes, they are happy at the answer they supply to the question. You know, you see that keep on having mark today. Almighty God, on behalf of this world, confirm this in Jesus' name. Holy Father, Baba, be with them. Guide your thoughts. Guide your mind. Guide your understanding. Guide your conscience. Guide your subconscious. Lord, I pray. Give them the wisdom to excel in all these papers in Jesus' name. When the resource are held, they shall be testimony to Allah in Jesus' name. Lord, when the resource are behind, Adonis is received their mouth in Jesus' name. Desire and desire of God for death will be their score in Jesus' name. In Jesus' name I pray. General prayer, everybody. Everybody. Lord, for the students. I say for the students. Regarding this exam, there is no breakdown of health. Well, you say so. To banish sickness. Every form of confusion, any trouble, Help on any year, from your mind. Lord, we banish them in Jesus' name. And they go to write the exam, yes, I did their best. Yes, I did the best move. That frame of mind. That frame of mind to perform in Jesus' name.
balẹ̀ láti ṣe dáadáa ní ìdánwò náà. Àwọn òde ní. Ohun tó nílò gbogbo. Mọ̀ ní. Owó ní. Sòbáìkú. Láti lóúnjẹ. Sòtẹ́ kí ọ̀fin. Láti tọ́jú ọ̀rọ̀ wọn. Láti pépá. Láti lọ bẹ́ẹ̀ yóò dúró pín. Láti ṣe dèrò. I cover the arrow with the blood of Jesus. Oh Lord, I cancel every form of untimely death on behalf of this one in Jesus' name. Salaam people. Baba na wotu. The enemy has now. But that is salisi wolala. Enemy has mad them. But that is salisi wolala. Diabolical power from their family. Agboro ku la sebi wo. Diabolical power sending them from the village. Agboro ku la sebi wo. Erekosa. Lọ́nà bíi kíbi. The Bible says that I surely gather. Bí ọ̀rọ̀ gbogbo ó kó jọ kọ́. Not by you. Bọ̀bọ̀ kìí jẹ́ tọ̀rọ̀ yìí. I cannot hinder their gathering. Bọ́ọ̀lù nígbà nígbà wọ́n. As many as I gather together against you, there's a fall for yourself in Jesus' name. Gbogbo àwọn tó kọ́ra wọn papọ̀ lòdì sí yín. Wọ́n ṣubú torí yín lórúkọ Jésù. A thousand will fall at your side. Ẹgbẹ̀rún yóò ṣubú náà jẹ yín. 1,000 at your right hand side. Ẹgbẹ̀rún náà wọ́n fò. Ẹgbẹ̀rún náà kọ́ ní ayé. Ìṣúná yín. Only with your heart will you look a blood in the word of the wicked. Ìjì ìṣọ́sẹ̀. Ìṣọ́ yín lọ́sí máa ló ìyàwó ìbúbú lórúkọ Jésù. And like a rock of Gibraltar. Gẹ́gẹ́ bí àpáta Gibraltar. You remain unmovable. Ẹ̀rọ ìjẹ́rin tí a kò ní èdè. Nothing will remove you from the house of God in Jesus' name. Ọkọ ò ní mú ikú òní ilé ọlọ́run lórúkọ Jésù. You will abide in the place. Ẹ mọ gbọ́ ní gbàgbọ́. You will remain the company of the righteous. Ẹ wà náà ń jẹ olódodo. Your success will not be for time only. Àjọrí kò ní ọ̀rọ̀ ẹlẹ́yìn. Yóò tún ìtánití in Jesus' name. Àjọrí yóò bá wíwà títí ayé láyé lórúkọ Jésù. Success in academic. Àjọrí náà kọ́. Success in your marital life. Àjọrí náà ìgbéyàwó. Success in your job. Àjọrí náà iṣẹ́ òjò yín. When you graduate, you are looking for job, the best of all jobs. Bẹ́ẹ̀ bá jẹ́ ìṣe owó ẹgbẹ́ iṣẹ́ tó dáa jùlọ. When you want to marry, the best of all spouse. Nígbà tí ó bá ṣe ìgbéyàwó, ayẹyẹ ọkọrẹrẹ tó dáa jùlọ. Wọ́n fẹ́ fà bọ̀ sweet of life. Ọkọ tó jẹ́ ìlépa ọmọ ẹgbẹ́. You are now for distinction and excellence in Jesus' name. Ó máa ṣàṣeré, ó máa tayọ lórúkọ Jésù. And for my other people who are writing exam of life. Fún àwọn ìyókù tó ń ṣe ìdánwò nínú ayé. Ìyókù tó ń ṣe ìdánwò. Ṣé ṣe yín? Àsìkú sáfà. Ó yóò sì jẹ́ ìjọba. Ìjọba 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 ìjọba. Ọjọ́ yẹn ó ní gbogbo. The Lord will lose you heart. Ọmọ yóò gbé ọgbà. Whatever barrier that is standing before you in your place of work, he did your education, I cancel it. Gbogbo ìdíwọ́ lọ́nà rẹ níbi iṣẹ́ rẹ bí ìṣe yín remember you for promotion and exaltation in Jesus' name. Àyẹ̀wò tó ń lọ lọ́wọ́ láti lè ṣe ètò òmíràn. Olúwa yóò rántí láti gbé igbá lórúkọ Jésù. And those who have reached the journey. Àwọn tó tó wọ́ ti gòkè àgbà. No opportunities. Ẹ ó ní àǹfààní sí. Local opportunities. Ẹ ó ní àǹfààní àgbègbè sí. National opportunity. Ẹ ó ní àǹfààní orílẹ̀-èdè sí. International opportunity. Ẹ ó ní àǹfààní lọ sí àwọn orílẹ̀-èdè mìíràn. The law will make you academic of renown in Jesus' name. Ọmọ yóò ṣe ní ọ̀pọ̀ kò lọ ìlú mọ́ká lórúkọ Jésù. Má bẹ́sí ìyọ̀ ní sáfíwọ̀. Ẹ ó máa lọ ní ọtí náà. Láàbọ̀ ní ọjọ́ ìgbà táyé ẹ̀. Gbogbo ló kọ òun bí. From this man. Lọ́tọ̀ sí lọ. The law will begin to make a way for you. Ọmọ yóò là lóore fún yín. Your business has blossom. Ọkọ òwe yóò burọ́kọ. And the rod of Aaron blossom. Your business will blossom in Jesus' name. Bí ọ̀pọ̀ ọlọ́run ṣe rúde lójú yọ, ọkọ òwe yóò burọ́kọ lórúkọ Jésù. Contrast with the pursuing you. Iṣẹ́ tí ó gbàgbé yóò mọ lé ìkiri. Lọ́sọ̀ fún àwọn artisan. Ẹ̀ẹ́dẹ́ jẹ́ ọlọ́kọ̀ akọ́ṣẹ́mọṣẹ́. You will become the light song. Ẹ̀ẹ́dẹ́ ìbáwọ̀ yóò mọ wá. They will be looking for you. Ẹ̀ẹ́mọ̀ wá yín. Sojú ní ẹ̀ẹ́dẹ́ wọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ́ wọ̀rọ̀. Wọ́pọ̀. Ìṣí yá. You will blossom and prosper in Jesus' name. Ní ọdún yọ. Ẹ̀ẹ́ tàkálẹ̀. Ẹ̀ pọ̀ sí lórúkọ Jésù. Your family will prosper. Nínú ẹbí yẹn ṣerere. Ẹ will prosper. Ẹ ó ṣerere. The Lord will make your name success. Olúwa yóò
oruko yin ni aseyori. Thank you for my advance. Oh, so for God said na. In Jesus name I pray. Ni oruko Jesus mo gbadura. Amen. Amen. I am so careful. Yes, I am so careful. Glory be to God. He made me, I am successful. I am successful. Yes, I am successful. Glory be to God. Give me a resource. I am successful. I am successful. Glory be to God. Who gave me a resource? I am successful. Yes, I am successful. Glory be to God. You made me I am successful. I am successful. Yes, I am successful. Glory be to God. I am successful. Glory be to God. Who made me a resource?